So you mean you want to resign from the ministry without any reason? What did he say? He said he will see me whenever he's chance. Too late? How do you mean? Due to the nature of the crisis, you may have to consult another doctor. You mean proud? Oh my God. And you have the effort to enter my office to tell me to my face that I am proud? How old are you in this ministry? 5 years. 5 years you are in this ministry and I make you the associate pastor because I brought you up in this ministry. And personally, I'm worried. 9 months ago, the altar you erected started manifesting. Altar? I brought a strange altar to our home. Home? Let's pray unto God. You know what happened to Dothan, Korah, and Abihu when they insulted I want us to answer in our mind. Until you are able to know whom you believe, you may not be a sheep. Oh my God, Lord have mercy, Lord. I want revenge. I want my pound of flesh. I want revenge. Yes, you must revenge. He is our son. He belongs here. But you are just an ordinary person, an ordinary woman. You have no power over his life. Is she? Ah, yeah, mama, see me.
Don't tell me your friend will come before you are. Come back here. Come. Do you know that Fred has a son outside? A grown-up son? Didn't tell me. He's a baby. Oh. Baba. Ile. Ile. Baba. Wo
soon, Baba. Iya di o omo ko oro omo o so baba so sa ti ri bayi odo re na mo tin bo sugbo baba bakan na na ni mo ti so fun o mo si ti so fun awon onile awon ti mo gba yan kale ni ru opo to mo re wa won ni nta mu o ti to egure ta fun jo ni won ni ko ti to sugbo ni se won don ni ka mu awon eku ka tun mu awon eja lori sirisirisi atawon nkankan awon nkankan mi na ta tun fi kun baba gbogbo ti mo ni na ni mo ti na lori oro aisan mo e pe kara re o ba le ya eyin na si bo pe lori aisan na ni baba re kule lori ko si nti mo tun fe ta mo baba e sanu mi na ni abi amo ke soro bo se soro o nto mu wa ti to ni ko ti te won lorun ni baba that's to ba te won lorun o ti di gbe ori eso to wa yen ti an de mo yen won tu le won ni ameja wa ka tun meku wa otopolopo nkan mi na ti o tun fi dara re o fi gbadun o kan sa kan ti e kan ti baba ba kini bi o ti wa gbogbo nti mo le san ni pa na mo ti san pa gbogbo nti mo ni na ni mo ti ta tan pe kara omo yi o le ya de so ko dori oro fun to ba ko to ni pe bo se se na lo tori mo gbi nisin nse lo ngwa run ki o to oro nsi ma koro le ti eyan ni e to ba mo pe bo ko se se ni bi o se wa lo ti wa won o baba e sanu mi emi ti so to oro fun e so nda gan le e gba mi baba tori e na mo fi wa saba yin e sanu mi e gba mi ejo to ba mo pe oka ola tete wa woro ko ko fi sada ti o ba wa ri be wo mo ri ona baba se wo fi mi le ba na ni emi ti so to oro fun e ti joko ro oro ko ti so fun o e sanu mi baba o si da bi e pe o to ti mo nso o run le ti re e sanu mi baba baba e gba mi era nkale eyin na le gba mi baba kini ka se ta o fi bona ona wo la o be yan la le e wo nu keje ri awon ke tutu ti baba ewe tori mi mo buru bayi ki mo da gan le mo ri kankan mo ti bi kankan lowo ogun idagiri lode ipaya lojojumo e kaasun bi o e kaasun o si o si o ta le ejo se ilaye pe la wa yi be ni a mú ìrere jésù kristu wá sínú abúlé ni ìrere bẹẹni ṣe rí n títí ẹ sátọ ò sọra báyìí ó yá kí ẹ sún wájú ẹ rẹ nìkan bíi lérè ẹ wò ráyè gbogbo rádaràde ilé ẹ dákun. ìyá ẹni tá a fẹ́ bá yín sùn bẹ́ẹ̀ bá lè ní sùúrù kẹ ẹ gbọ́ wa yóò ṣe yín láǹfààní púpọ̀. bóyá tí yín di. ìyá mo ní ẹ farabalẹ̀ yóò ṣe yín láǹfààní. mo ní tí bàbá ewé jẹ́ ni mú wá láti fi ṣèpèsè ètùtù ara ọmọ mi tí ó yà ń ní wá kiri ẹ wò ń ráyè. ìyá ẹ má lọ wọn tá a mú wá fún yóò ṣe ń láǹfààní. àǹfààní. bẹ́ẹ̀ ni. mo ní kí ìyá rẹ ó kóńké tutù wá ọgbà lẹjọ kú látàárọ kìí àwọn tí ó tu ọ lẹ lórí ìdè tó wà wọn ní ká mú àwọn ẹkú ká mú àwọn ẹja àti ọpọlọpọ nǹkan míì náà tó fi lè dìde àwítàyọ wà rànkì ọgbà lẹjọ kú ibi tó kù sí ló dé o ìwọ gbàgà àwáwítà ìwé ọ̀lànà dágbárí o sojú pọ̀ mọ́mú bí olójú kan ń ṣènáwó ṣé nǹkan ètùtù tí mo ní oko wá nù. bàbá nítòótọ́ arábìnrin ní ìbánikàn tó tó ṣùgbọ́n àwa nìkan ètùtù. nǹkan ètùtù tí mo ní wí a ní ẹ kó jáde kí n bẹ̀rẹ̀ ẹsẹ́
wa o to ba ti mu nkan etutu dani wa gbe nkan re ma lo le yin o baba iti ogere ni ile to nkan ti aye ada si a gbadura fun omode ara e yo si da every one a gbadura fun omode ani e ke nkan etutu jade olorun to ni gbogbo agbara a dupe lowo yin nitori na ni a fi ke pe yin loni nitori omodekunrin bi pe ke eyan olorun alagba ke wa wo san a ko wi pe nipa ina Jesu Kristi ni amu wa larada pe ina alafia wa o nbe lara re nitori na iwo omodekunrin mo gbadura fun bi mo ta ba ri ohun kohun to nse lodi to di omole ni ipa isan loruko Jesu Kristi ko jade be o ya gboro oluwa nitori pe a ko wi pe Kristi ti ra wa kuro lowo ikun ofin eni ti a fi se ikun fun wa ifibu si ni olukuruku eni ti a fi ko sori igi nitori pe Kristi ti ru ewu kekun to le fa isan si e lara to di omole ko jade ko si gba iwosan re loruko Jesu Kristi Jesu oluwa wa ami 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 loruko Jesu Eje Akobi o. Hallelujah. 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 Eje Akobi o. Eje Akobi o. Eledua. Atawọn alale ele mo ba ndupe lowo yin fun ore banta banta te se fe mi atadi omo mi iya ko si alale kankan ni bi kankan be ni Jesu Kristi ni kon ni ki a fi gbo pe fun be ni nda o Jesu Kristi yo ba san ile san rere gbogbo te ti se fun mi iya se wa ri bayi pe be Jesu nikan lo ni agbara lati gbani kuro lowo gbogbo aye yi ati wahala aye iya eni keni ti Jesu Kristo ba sinu aye re iru eni be lo ma ni isoro ni wahala aye yi mo n binu aye won iya se wa ti se ton bayi lati fun aye yi fun Jesu ki o le gba yin kuro lowo gbogbo damu aye yi ki o si da yin nide kuro ninu ese yin mo setan Jesu Kristi o le wo adi omo mi san eni ti o wa lori iduwule aisan titi n lo bi oko odun kan to le ba wo san laduru gbogbo owo bi mo ti nawo ti mo nara to mo se to atemi atadi omo mi be baba ti se to e diju yin adi o o da bo se diju yen e ma wi tele mi Jesu Oluwa Jesu Oluwa mo gbagbo wipe iwo ni omo Olorun mo gbagbo wipe iwo ni omo Olorun mo gbagbo wipe oku nitori ese mi mo gbagbo pe oku nitori ese mi wa sinu okan mi loni wa sinu okan mi loni ki o dari gbogbo ese mi jimi ko dari gbogbo ese mi jimi o si ko oruko mi sinu iwe iye o si ko oko mi sinu iwe iye o si ma ba mi gbe titi lai ko si ma ba mi gbe titi lai Jesu Oluwa wa Jesu Oluwa wa e wa wi pe ami amen o ti da ba o iya la lo o we nge iya la lo o ti da mo se komo nuno yi emi jade ni mo ro di elegbe ni elegbe bo eh ori ti mo ko si tele apo en to wa nle yodo ro elegbe lo kiladi osonu ile osonu ile oro to ba ti koja ene edun so lenu ro na egbegun egbo ni yoro e we nje mo ngba o ki lo ko sele ore mi ro di elegbe o oro o di elegbe ko le to sele yi o ati fi na sori urule sun ko urule bo wo igi mu elede o ti ngonu o ba go mo ko layo oke ki lo sele gan alawon okunrin omo odomokunrin meji kan mo kankan fese lu kuku se wonu ri wa eran ori isu ni ta mo bi tan ti ja wa gbogbo awon ta fi nkan kan mo meji ta de to wa lori ibi
okan soro were o se tu omo sada so go ki lo ko sele yi ah bo se ri mo so fun ohun ah iwe nje lawon mo to je pe dide ta de won ni mo nje wa nu koko ti wa lore kore ko je je be e mo ko wi be o pa laya to to se ru e o mo be ko je je be enti mo n wo re ti mo ri leleyi o to wa kakanko bi agbosa to so ko n lo de elegbe o je elegbe ko leleyi o ewe nje o de ti mo n lo ise pataki sugbon o gbele gbo ewe nje wa mo lo ki mo o gbele gbo eh mo ti a wa mo ti de a fi oro leso enti mo wi lana bo ni ewe nje n to so le yi to bi ani o wa mo lo o gbele gbo ki mo lo eh o pa mo lo mo ti se toyun na mo ti gbo ma je kaya fu o rara so ri ni won gba to ti fi aye re fun Jesu ti a si ti n ko lawon eko ninu bibeli nibi ta ko leko de o se pataki fun wa lati ri obo mi gaga bi ilana ti Jesu Christi fi lele fun wa wo ati se fun ya re o si di doro ka se fun ki lo n to n gbianju ati se eni ti o ni won lo ni ka tu won sile a si ti wa lati tu won sile gbẹmọ dake nbe yin ta la ta ta o n kinti e omo e mo go go ninu ilu yi ninu ilu yi bo n teyan ma dare ihun ti e se je kan na in ti o pe yin le mo yo su ti ti si awa wi ta iwi oni pe awon to ni won oni pe won tu le omo god die o go gbẹmọ e mo ko ye eyin ni loni ni si fi ye eyin mejeji awon o ba ti ja wa rara ani awon alale le yi awon oni le ilu yi lo fi gbogbo awon gbe ilu ile wa lowo pata pata a ko si le gba akata lowo akiti be a ko le gba le baba eni lowo eni rara o iro le pa nitori pe olorun elejumare o ti fi eja ko bi omo re o ti fi ra gbogbo eniyan pada eje Jesu Kristi ti a ta sile lori oke kalari o ti ra gbogbo awon to nbe ninu ilu o ti ra won pada ati ile yi funra re nitori na won o si labe majemu ki majemu kankan iro la le fi yepa benu re mo ta lo jeun ta janjuru ta lo guyan fun ogan to ni tobi osoro oye mi fun o iwe mi ma fi ye mi wi pe e ku ara yin jopo a o si tun yin ka e gbimopo ki yo duro ko si ohun elo alagbara ti a se lodi si mi ti yo se rere nje mo palase loruko Jesu Kristi pe yin agbara okunkun ti a gbe ilu aye pe ni lowo ki ina olorun ki o jo yin ah Jesu Kristi Adura lasan awon ni wasu na lo gan nu o kini babe we nje wa se emi o mo gan awon ni wasu na won lo gbo babe we nje lo rara o wa lo gbo kankan be sugbon agbara to wa ninu eje akobi ni wa ti o san eje akobi be ma je so ito ke kini akobi e fara ba ke wa ko ni pa ko kaso lo le so gbese na ni ilu kan ti oruko re nje ajagbala oba ti o je ni ilu na o ni o se akoso opolopo awon ilu lara ti ilu ti ilu kan ti a n pe ni ayelagbe wa oba ajagbala yi o kilo fun oba ilu ti n je ayelagbe wipe ni ilu re ile kan wa ti n se ile aiwo ki enikeni ko gbodo wo inu ile na o se ikilo yi komo komo fun oba yi amo ni ojo kan o lori ilu ayelagbe o deja o wo ile ile aiwo asewo asewo ipo kiye mo eya o kiye eya eniyan kan fohun bi eniyan lasiri bi ile aiwo alafu fun oba yi lajaja nigba ti o debe
gbogbo ohun ti o sele fuwa ni ona abayo lati fi mu ki isoro iko kuro ni ilo aye lagbe ona abayo kan soso ni wa oni pe a gbodo fi eje akobi e ti se akobi oba ajagbala se tutu ki ilo to le ro to le aye a wa le se tutu ile ise tutu ko nira fun oba ajagbala oba ajagbala ni o gbodo fi akobi omo re sile lati fi se tutu ah iyan oni se se o leyin ti ko mo nkan kan nipa re eleyin o wa soro fun oba ajagbala lati se nitori na o fi eje akobi omo re sile lati fi se tutu ah oba na mo bi ti o na oba wa won yo Wa ti nla lo pe omo kan soso ti o bi ni ko si ni wa ko si leyin omo kan soso ti o ba ajagbala to bi o ni fi se tutu bẹẹ ni igbiyanju olodumare lori gbogbo awọn ọmọ ẹda eniyan lo mu ki o fi ẹjẹ akobi rẹ se etutu fun ẹsa igboro wa to ba fẹ san ori ti olodumare se aya fi ko fi aye rẹ fi jesu kristo nkan soso o le se lati fi san ori fun olodumare ni bakan naa ki o si gba ki ẹjẹ akobi ko ri aye oun ni nigba naa látorí ìsan orí tí olódùmarè ṣe fún wa yìí pàápàá jùlọ a lè gba ara wa kúrò nínú ìjìyà ẹ̀ṣẹ̀ àìgbọràn tí gbogbo wa ṣe yìí. ǹjẹ́ ẹ ṣètò láti fi ayé jésù kristo? bẹ́ẹ̀ ni a ti ṣetán. tó bá rí bẹ́ẹ̀ ẹ máa wí tẹ̀lé mi báyìí wípé jésù olúwa mo ṣetán láti gbà ọ́ gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà mi. Mo ṣetán láti gbọ́ gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ méjì mi. Kí o sì sọ mí di ọmọ Ọlọ́run. Ẹ máa wí pé àmì. Àmì. Ẹ jẹ́ kí á gbàdúrà pàápàá.
e ma wi tele ni Jesu oluwa mo gba o gege bi oko lo o gege bi omo lo mo gba do ki o tun to mese mo gba lo pe o so pe Oh, my God. Dolapo Kabo O lo si ile aye ni ojo kejila osu kejo odun 1979 ninu akosile to wa nibi yi on gbogbo ti eledumare ni fun o pata pata lo wa si imuse o fi aye re fun oluwa nigba ti o pe omo ogun odun o bere ise iranse ni omo ogun odun o le marun ise ribiribi ni o ti owo re se be ise ami ati ise iyanu ko gbeyin ninu ise iranse re opopolopo okan ni o ti de ni igbala nipase ise iranse re Eko oro Olorun to ye koro ni o fi ko gbogbo eniyan o si je ki won mo agbara to wa ninu eje Jesu leyi ti se eje Akobi Eledumare Dolapo o se ni laanu wi pe o ni ipin ninu isimi ayeraye nitori o fi aye sile fun eje Akobi lati se iwenumo re daradara o fi aye gba ilara ati ibinu ninu aye re eleyi to jina si eso emi iyawo re kilo fun o ki oye binu sugbon o gboro si lenu iwe galatia ori karun ese kokandilogun wipe awon ise ara fi ara han ti se iwonyi panshaga agbere iwa eri gbobia iborisa osho irira ija ilara ibinu aso isote adamo arankan ipaniyan imutipara irede oru ati iru awon nkan wonyi gege bi o ti mo wipe awon ti nse nkan wonyi yóò jogun ìjọba ọ̀run níwọ̀n ìgbà tí méjì nínú nǹkan wọ̀nyí ń jọba nínú ayé rẹ̀ o ní àǹfààní láti sinmi nínú ìyáyéráyé nítorí náà kọjá lọ síbi tí a ti pèsè sílẹ̀ fún irú àwọn èèyàn bíi tirẹ̀ tí iṣẹ́ wọn yóò jẹ́ ìtẹ́wọ́gbà ṣùgbọ́n tí àwọn kò ní jẹ́ ìtẹ́wọ́gbà irin gba omi gírúgù ní ọ̀pọ̀lọpọ̀ ipò ní pé tí ikú bá pa ojú ìlú nínú èdè nígbà náà ó ṣe é ṣe kí n má dìbò sí. Àlejò wa ó ga kí gan wá ní ẹni fún àwọn ìránṣẹ́ ọlọ́run àkókò yìí nítorí pé ìjọ àti iṣẹ́ ìránṣẹ́ ń pọ̀ sí síbẹ̀síbẹ̀ ìwà àbájẹ́ òdínkù. Àwa ìránṣẹ́ ọlọ́run ajínrere olùṣọ́ àgùntàn akọrin ẹ̀mí ìwọ òṣèré jèrè ọkàn gbogbo wa ó ní kó pa ojú wa dé lọ́jọ́ kan yóò kó àwa àti ẹlẹ́dà a ó lọ jábọ̀ fún ẹni tó rán wa níṣẹ́ tó bá dọ̀rùn kí ni nǹkan tó fẹ́ sọ fún ẹni tí ó ran oníṣẹ́ ó dá ọ̀nà ìṣùpọ̀ mọ́ ohun ara rẹ̀ sọ wípé olúwa wí nígbà tí olúwa ò rí
o fi awon eniyan si inu igbekun eru o fi ohun esu o fi deru ba won nitori nkan ko je iranse olorun ti o ba lo ibo lo yoju si kini nkan ti o se lowo lowo to mo ni pe ti ku ba de o ni dele si mi badara ko fi ru nkan na sile ko fi aye gba ede akobi eyi ti se je Jesu Kristi lati fo aye re lati tun aye re se eyi ni mo ni fun so e se olodi to olegbon gbogbo eyin iranse olorun eyin a dari ile ise iranse ati gbogbo eyin omo olorun te gbo wa akoko na ni fun yin o lati ronukuwada gbogbo eyin te mo pe ibasepo yin ko gun rege to pelu olorun ati eleda yin e mo fi ojo igbala yin lola o tori pe ola le peju ah alejo wa mo fe ka so ni soki ohun ti e le so gan ninu agbara to wa ninu eja ko Ẹjẹ Akobi, èyí tí ṣe ẹjẹ Jésù Kristi. Olóòtú, ẹjẹ Akobi kò lè sọ agbára nù nítorí bí ẹjẹ Jésù Kristi. Kò lè sọ agbára rẹ̀ nù láyé. Irú ìṣòro wo o niwo to n gbo wa nile n doju ko iru arun wo lo ni abi iru esan wo lo ni to ro wi pe baba lawo alafa woli abi onisegun lo le gba o sile o si n to le gba o sile nu awon kikide ni ko to Jesu wa ki o je ki eje re ko fo nu ko fi aye re fun to ba fi aye re fun Jesu Kristi eje Jesu yo wi onu ninu gbogbo isoro to ba nju ko eje Jesu Kristi o ni agbara olotu eje Jesu eje Jesu oda e si aye eya si lóòótọ́ ni títí gbogbo àwọn tó ń pè mí lólúwa olúwa wọ́n ni yóò wọ ìjọba ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ ọlọ́run náà ni ó pera wọn ní ìránṣẹ́ ọlọ́run báyìí ó olúwa ṣàánú fún mi kí ẹ̀jẹ̀ Akobi rẹ kan ṣoṣo Jésù Kristi kó bá dá sásán lórí ayé mi. Ayọ̀dẹ́jì ọmọdéjọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wàá mọ èmi tẹ́lẹ̀ èmi náà lèmi o àrùn ní ọlọ́run ẹni tí ọlọ́run fẹ́ràn orúkọ mi òun náà ni Adékọ́lá Ayọ̀dẹ́jì Oyèládì títí tá a tún fi pàdé ó dìgbà. Mo bebe, mo mi dele, mo mi dele, mo mi dele, ayo.
Emil